ilé tẹ̀ ń wò ní ẹ̀yìn mi yìí wọ́n ti kọ́ ilé yìí more than 600 years. bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́ more than 600 years. ẹ káàbọ̀ sí ìlú Ìjẹ̀bú-Òde. ní bíbà yìí ni wọ́n ń pè ní olorisa junction ní ìlú Ìjẹ̀bú-Òde. gbogbo akílẹ̀ Ìjẹ̀bú pátápátá ni wọ́n máa ń péjọpọ̀ sí bíbà yìí láti ṣe ọdún olorisa wọn. gbogbo títì yìí ló máa ń parẹ́ ní ìgbà tí wọ́n bá ń ṣe ọdún yìí. ọ̀nà tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní ọ̀nà ìtalápò. tẹ́rí bíbà yìí gangan ni wọ́n ń pè ní olorisa junction. òun wọn pẹ̀lú àwọn ilé tí wọ́n kọ́ ní ìgbà tí wọ́n tẹ Ìjẹ̀bú-Òde dó. tí a bá wo ẹ̀yìn rẹ̀ ní ìta Òṣù wà. àwọn olorisa wọ́n máa ń péjọpọ̀ sí bíbà yìí láti ṣe ọdún olorisa. àwọn yèyé Iyemulẹ̀ ẹ yẹ ká béèrè lọ́wọ́ wọn. Òrìṣà Ìjẹ̀bú-Òde gangan ni òrìṣà Iyemulẹ̀. òun ni oní ìlú Ìjẹ̀bú-Olóde. òun ló tiẹ̀ jẹ́ òrìṣà kan tó jà fún Ìjẹ̀bú-Olóde nígbà tí ogun ó jà taratara tó fi jà fún Ìjẹ̀bú-Olóde. orúkọ tèmi ni Erelu Ọ̀ṣọ́tẹ̀kù. Erelu yẹn Erelu Òṣùgbó Àwùjalẹ̀ fún Ìjẹ̀bú-land ni mo ṣe Erelu ẹ̀. Erelu Àpàṣẹ LEGURU Ìjẹ̀bú-land ni mo jẹ́. orúkọ tèmi dẹ̀ ni Ọ̀ṣọ́tẹ̀kù. wọ́n ṣe máa ń kí òrìṣà yìí ní ìyá ọba, ìyá òtù, ìyá olóòrè ṣẹ́ṣẹ̀ṣẹ̀ tó wà lọ́nà Ẹ̀pẹ́. gbogbo àgbègbè ló jẹ́ ìyá wọn. torí pé òrìṣà yìí abiyamọ ni mi ò tiẹ̀ lè sọ iye ọdún báyìí torí ìyá mi wọ́n bá láyé mi, ìyá mi wọ́n bá láyé mi. tí kì í ṣe òrìṣà tí a lè sọ pé a lè pa ìtàn ẹ̀. àtẹ́wọ́lábálà ni àwọn mẹ́rin tó kọ́. gbogbo àwọn tó bá ẹkún wọ inú agbo yìí tó máa sọ pé wọ́n ń wá ojú Ọlọ́run fún ọmọ bíbí. ó ń ṣe ọmọ fún yàn. téèyàn bá sunkún ọmọ wá bá ó máa rí ọmọ yẹn. gbogbo oore ló ń ṣe. béèyàn sunkún owó dé ọ̀dọ̀ ẹ̀ ó máa ń rí torí ilé àṣẹ ni.